Welcome to HELP. What is environmental degradation and its causes in the context of HELPE's indigenous fish farming communities? Welcome to HELPE, a town and one of the local government areas in Lagos State, Nigeria. The town is known for its historic significance and strategic location, bordered by the Atlantic Ocean to the south, as well as the Lekki-Helpe Expressway, a major transportation artery running through Helpe and connecting it to other southwestern states. Helpe has a diverse economy, with fishing, agriculture and trading playing significant roles in the local economy. Helpe, the fish basket of Lagos State, ìlú ẹlẹ́ja torí ẹ̀ náà ṣe máa ń pè ní ẹ̀pẹ́ alárọ̀ ògùn wọn dẹ́dé àwa lọmọ olóko àbàtà àwa náà lọmọ màjẹbí màjẹnìyàn ẹbí kúrú lọ́sàn gbogbo lóru iṣẹ́ ẹja ìjẹ́ iṣẹ́ àbáláyé especially èmi tí mò ń sọ̀rọ̀ ìdílé wa ìdílé olóró ọlẹ́pẹ́ tẹ́ bá ti pèrè lẹ́nu ìwé ìlú ìwé iṣẹ́ tàbá ń lé nìyẹn iṣẹ́ ẹja ni gbogbo wa ń ṣe. Recently, Helpe has been recognized and referred to as the new horizon for tourism and investment in Lagos State. According to TheGuardian.com, the small town is home to one of the largest and most popular fish markets in Lagos, and almost all 300 traders are women. Many are from families who have sold fish here for generations. Láti kékeré ẹ tí màá rí rárá tẹ́ fi bẹ̀rẹ̀ tá lẹ wò tẹ́ fi bẹ̀rẹ̀. Àbúrò bàbá mi ló ń ṣiṣẹ́ yìí. Àbúrò bàbá. Ẹ máa ń rẹ ìjẹ máa ń tà. Ẹ máa lọ rà ní orí omi. Okay. Ẹ jogúnba lórí àwọn tó bí ẹ ṣe kan. Ẹja iṣẹ́ fisherman díẹ̀. Okay, fisherman ni ẹ máa ń lọ sí orí omi. Iṣẹ́ tó wọ́n fi bí wa ni iṣẹ́ tó fi bí wa tó fi tọ́ wa dàgbà. So ẹja jẹ́ iṣẹ́ tó yẹ pé iṣẹ́ tó yàn ṣe tó ti kọ́lé tó rán ọmọ léèwé. So mo rí gẹ́gẹ́ bí pé iṣẹ́ gidi ni. In its June 2024 edition, the Doing Good Bulletin reported that Senator Abiru, the senator representing Lagos East at the Nigerian Senate, has facilitated the reconstruction of the popular Oluwo fish market in Helpe. The market has been revamped, increasing the number of shops from 259 to 322, comprising lock-up shops, open sheds and 12 toilets. Àwọn tó dẹ̀ lówó lọ wọ́n dá wò wọ́n ní ọkàn fi ń pẹja kó kúrò nílé ẹ̀kọ́ má pẹ̀rẹ̀ dání tó bá lówó ẹ̀ tọwọ́ tó wọ́n náà ṣòwò ni bóòdẹ̀ tó lówó lọ́wọ́ náà tó bá mọ̀ ọ̀sán tó mọ̀ orí tó mọ̀ wà rẹ́ni ta fún ẹ ní àrùn tó bá rà láwìn ìjọ́ kẹta wàá sanwó fún lówó. Punching.com reported that the market is located at the seashore and some meters away from the town. These indigenes are utilizing their savings from the inherited businesses to transform their lives and those of their children. Okay. Akàn jẹun àárọ̀ ni àjẹká kébi má pa wá la fi ṣe torí bí ó wá jẹ́ pé ìgbà tí iṣẹ́ yìí sì jẹ́ iṣẹ́ ẹlòmíì ti fi ṣe nǹkan rẹ̀ ṣùgbọ́n sì gbogbo nǹkan tí wọ́n jù káàtà ìjẹun nílẹ̀ adẹ̀ ń bẹ̀ lọ́hùn fún sí oúnjẹ mẹ́ta ti dẹ̀ méjì ìwọ̀n ẹ̀ méjì náà ká má tó pàdánù ẹ̀ náà lákìlẹ̀ ṣe wàhálà yìí.
The Food and Agriculture Organization reported that in 2022, inland water catch like Helpe Lagoon contributed 36% of the Nigerian total fisheries production, estimated at 1.1 million tons. The sector contributed 0.83% of the national GDP in 2020 and 3.26% of the agricultural GDP. The World Bank, like many other international agencies, has continuously sounded an alarm. We are faced with a startling and largely misunderstood reality. The system that feeds us is also feeding the planet's climate crisis. The world's agri-food system emits about 16 gigatons of greenhouse gases per year, about a third of all global emissions, and is projected to keep growing. At this rate, the Paris Agreement's goal of limiting global heating to 1.5 degrees Celsius by 2050 becomes impossible. The narrative is clear. To protect our planet, we need to transform the way we produce and consume food. What are the environmental impacts of Helpe's indigenous fish farming? Ọkàn yín ló wà ní orí èbúté yẹn ma. Okay ma. Yes ma. So ọkàn yẹn tí ẹ bá wò kí ni àwọn nǹkan tí wọ́n fi ṣe ọkàn yẹn? Pákó ni wọ́n fi kàn. Okay ma. Kí ni bóòtù yẹn engine yẹn ńkọ́? Engine dẹ̀ wà ńbẹ̀. Igi ẹ̀kọ́ oríṣiríṣi oko náà ti máa ń rí wọn. Oko oríṣiríṣi igi bí oríṣiríṣi like ebi 10 lọ fi máa ń ṣọkọ̀. Wọ́n máa ń lo ọmọ, wọ́n máa ń lo ẹ̀rù, wọ́n máa ń lo melaina, wọ́n máa ń lo àkọ́ríkọ, wọ́n máa ń lo ṣídà, wọ́n máa ń lo magani. Àwọn igi ọṣà pọ̀ ṣá lóríṣiríṣi tó bí mẹ́wàá. Cutting down trees for canoe construction is among the reasons WWF reported there's only about half the number of trees on the planet today that there were when humans first evolved, and the fastest rate of forest destruction has been in the past couple of centuries. Gẹ́gẹ́ bí ẹja tó mi ń ta ìṣẹ́jọ́ sọ ní mò ń tà. Ẹjọ́ sọ yẹn ó ní oríṣiríṣi ọ̀nà mẹ́ta mẹ́rin tó fi máa ń pa. Àwọn kan ń lo owó láti fi pa, àwọn kan ń lo awò láti fi pa, àwọn kan máa ń gbìn láti fi pẹjọ sí. So ọ̀nà tẹ́jọ́ èkín ewé tó máa ń wà lórí omi tó máa ń kù kì í ṣe gbéborùn o, ìyẹn yàtọ̀ sí gbéborùn. Eléyìí sáà ń sọ yìí máa ń kù bí ewé ìrèké bábí igi ìrèké tó máa gádà ìpapọ̀ owó ni máa fi lọ gádà ẹ̀ máa mọ́ káàkiri máa gé lẹ́gbẹ̀ẹ́ oko wọn máa pààkì ìpapọ̀ ó ní nǹkan tó máa fi dé láti dé mọ́lẹ̀ tí epo tájẹ́kùn bá fẹ́ kò ní lè tu wọn máa dé mọ́lẹ̀ wálé tó tàǹtì máa jẹ́ wọn máa náà ń jẹ pẹ̀lú awọ pẹ̀lú net fún wọn máa ṣà wọn máa kó síta tó wà fún gbogbo jẹ tó wà ń sálẹ̀ oríṣiríṣi ẹja ni kìnìún yẹn máa ń pa kí n ṣe ẹjọ́ sàn nìkan. Okay. Àwọn ẹja tí ó wá ipa tí ò ṣẹ̀jẹ̀ ọ̀sìn yẹn yóò kí n kà wọ́n. Gbogbo ẹ̀ tó bá jẹ́ pé àlà dáhùn olókòwò yẹn a máa ta kò sí kàtà lè ṣe sí gbogbo àti wọnú gbogbo ẹ̀ mọ́ra wọn. Wọn ò jáde mọ́, so in the sense mo dẹ̀ experience ni pé ìgbà tí àwọn bàbá yẹn ń pa ẹja yẹn wọ́n ń pa pẹ̀lú làǹkàyè àwa ń sìn yẹn àpá pẹ̀lú làǹkàyè ni. Ẹja wa ní kán náà àwọn làǹkàyè yẹn. Ìdí tí mo ṣe ní àpá wọn pẹ̀lú làǹkàyè mọ́ ni pé àwọn ẹja kéékèèké wà ń sìn táwọn bàbá yẹn tó máa fojú fò tó máa overlook ẹ̀ wọ́n á lọ sínú igbó wọ́n á jẹun wọ́n á survive wọ́n á padà tó bá padà síta tójò bá rọ̀ wọ́n á lóyún so wọ́n á produce another one but èyí tó ń lọ bá ṣe ń pa wọn èyí tó ń bọ̀ náà àtún pa wọn so and then net tó ń lò ń gbà yẹn so àwọn ẹni tó ń lo 2 finger tó bá ti di pé àti wá ń lo half finger àti kékeré o àti ńlá o so gbogbo ẹ̀ èmi gan wúlò wọ́n waste ẹ̀ so ìyẹn ni mo ṣe ní experience tá ń lò sí yẹn owó àwájú àbí ìmọ̀ pé àfi gbọ́dọ̀ mo gbọ́dọ̀ ṣe nǹkan yìí likewise olú iṣẹ́ táwa ń ṣe ń sìn ayé àtijọ́ sìn oko náà ti lọ́ngé kan tó fi ń wí bọ̀ so báyìí sìn okùn náà ń lò ìgbà tó ń lo àwọn nǹkan tó fi ń gbà yẹn àwọn àbúlà kọ̀ọ̀kan tó bá ti lo bí èmi gan before kẹ́ tó ṣètẹ̀ èmi yẹn ti máa rí bó ti ń bàjẹ́
tí okùn yẹn máa ti máa já but ìgbà tó bá ti jẹ́ pé rope náà ń lò sí tó ń ṣe made with tó ti ṣe pẹ̀lú báyìí mo ṣe máa sọ machine tó yẹ pé èmi tó bá wà lómi next 10 years kò lè bàjẹ́ sẹ́mọ̀ àwọn ẹja yẹn ò ní ráyè láti lọ àbí láti escape pé out of 100 o ẹ̀pà 50 lọ àwọn bàbá yẹn dẹ̀ mọ̀ ń jọ yẹn wọ́n mọ̀ fi kí nǹkan yẹn kó má lè parun kó má lè collapse but báyìí sì ní ṣe làwọn á ń wo níwò pé kí n sáà ṣe nǹkan tí máa ṣe kí n máa lọ. This submission agrees with HIFOR's opinion that bycatch is one of the 5 biggest threats to life in the ocean. Bycatch significantly disrupts ocean biodiversity and ecosystems by removing key species that play essential roles in maintaining ecological balance. Yes ma. Àwọn kí ni ẹ máa fi yan báwo lẹ ṣe rí iná tẹ fi yan. Wáyà la fi yan igi de la tún fi yan náà. Bẹ́ẹ̀ tá bá ti ra drum bẹ́ẹ̀ a máa dá drum yẹn láàrin méjì. A máa gbé kalẹ̀ má bá fi wọn ní. So a máa wá set igi sí a máa gbé wáyà sókè ẹ̀. A máa set fire. A máa bẹ̀rẹ̀ sí ni máa fi yan. A máa tara. Àwọn igi yẹn ṣé agbègbè bí ni wọ́n ti rí àwọn. Àti gbóná ti ń gégi wá bí ṣáìdì lámìjà yẹn ọ̀nà eré iṣẹ́ nǹkan kan náà máa ti ṣẹ́gi wá àwọn ọjọ́ yẹn máa lọ ṣẹ́gi wá máa ra lọ́wọ́ wọn a máa fi yan ẹja. ẹ máa ra igi yẹn náà. a máa ra igi ni a máa fi yan. igi àìdásí la máa fi dáná so a máa fi ṣáná dábàá rí náà tán àá fi ṣáná àá tàn sínú rọ́bà àá fi dáná tó jẹ́ pé iná yẹn máa mú wọ́n á dẹ̀ dáná bí kan lẹ́gbẹ̀ẹ́ wa àá mú nínú iṣẹ́ wẹ̀ yẹn àti sì dáná yẹn sókè náà yẹn lè mú. Kí ni tí ẹ fi ṣe àwòrán yìí mọ́? Amọ̀ pupa ni wọ́n fi bá yín ṣe. Òun ni amọ̀ pupa. Yes ma. Igi yìí ṣé ẹ̀kúnlé yín bí ni wọ́n ti máa ń rí igi? Kò sí gílẹ̀ ẹ̀kúnlé mi rárá o tó náà kò sí gílẹ̀ pẹ̀. À ń rà lọ́wọ́ àwọn ìjọ ni àwọn ìjọ náà lọ ń ṣiṣẹ́ wá fáwa náà nínú à ń rà lọ́wọ́ wọn ni kò sí gílẹ̀ ẹ̀kúnlé mi rárá. Wọ́n máa bá yín wá láti orí odò àti oko mà. Ṣé ògìyàn wà wọ́n dùn? Kí wọ́n ò pọ̀ sí o. Kí wọ́n torí tẹ̀ ń wò lẹ́bẹ̀ẹ́ tẹ̀ ń wò yẹn 15,000 ní. So ẹni tí ara ń kan mí sìn ní sọ pé nítorí kí tó lè tówó ìjọ kémi náà jẹun káwọn tó bá mi ń ṣiṣẹ́ náà kán lè jẹun. According to WWF, in the time it takes to say deforestation, another chunk of forest the size of a football pitch is destroyed. That's every 2 seconds, every single day. Tá bá ti ra tútù bẹ́yìn ètò bá ní ìpẹ́ nù ẹ̀ a máa há a máa bó gbogbo ìpè ààrẹ irú ẹja ìka yẹn sì yẹn máa ń nípẹ́ dáadáa tá bá ti wá há tán a máa fọ̀ ó máa mọ́ a dẹ̀ máa bu iyọ̀ àti magí sí a máa fi ṣe ó máa fine ó dẹ̀ máa wà òkè a dẹ̀ máa yán ó máa wà fresh a máa wá pàtì a máa lé a máa tà. Ẹ sọ pé ó máa ní ìpẹ́ lára. Ẹja ọ̀sán máa ń nípa ìka máa ń nípẹ́ ṣáínọ́ọ̀sì máa ń nípẹ́ kútà máa ń nípẹ́ gọ́fúnà fish náà máa ń nípẹ́. Kí ni ẹ máa fi àwọn ìpẹ́ yẹn ṣe tẹ́ bá ha ẹ máa kó dànù. Àwọn ìpẹ́ yẹn a nídìí ẹ kò sí nǹkan tá a fi ń ṣe. Kílẹ̀ bá alẹ́ tí wọ́n máa ń ṣe. A máa ń dànù ni. Ẹ máa ń dànù síbò. A lè dànù sí orí dustbin. Okay. a máa ń dà sórí àti. Àwọn pẹpẹ tí ẹ máa ń rí nínú àwọn ẹja yẹn kí lẹ máa ti ń ṣe wọn. Ohun ṣe ń jìgà tẹ máa ń ha lára ẹja. À ń kó padà fún à ń dànù fún mi. Ẹ ń dànù sí i. We need to view this practice in line with the FAO conclusion that aside from the missed economic opportunities, the improper discarding of fish waste can also result in environmental pollution. So nǹkan tó wà níbẹ̀ ni pé Olúwo market tẹ́lẹ̀tẹ́lẹ̀ gbogbo nǹkan ó ń gbèrú jù báyìí lọ ẹja máa ń pọ̀ orí ìtẹ́wá yìí ń sìn tí gbogbo ẹ fi dry tí gbogbo ẹ fi dry tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹja máa wà gbogbo nǹkan máa wà arówó fi ṣọrọ̀ ajé àmọ́ ní ẹnu ọjọ́ mẹ́ta ìmúfẹ́lẹ́ níbi 5 years
ká kì í sìn gbogbo ẹ̀rọ nǹkan má sọ kejì ẹja yẹn tó bá máa wá ó máa wá pọ̀ ní kò dẹ̀ ní sísèsì rárá tí ò bá kúkú ní wá bó ṣe máa wà náà rè elítúlétú tẹ́ ẹ̀ ń rí igan tó wà nù táǹkì kò sọ́jà fún àìmọye èmi náà ìjà ń sè lómi láti bí 5 days òun ló kún sí tí mo torí ẹ̀ pé ọkọ mi pé kó bá mi ra ẹ̀ tó bá yẹ pé ọjà wà customers wọlé irú ìta ta ló ń pè yàn kókó bá ra voice by fire àwọn gómìnà máa bẹ̀ wá ní màdámù ẹ̀ tẹ́já fún wa màdámù afẹ́ ja àwọn mọ̀ pé nǹkan tó bá rí bíbà yìí kò sírú ẹja yẹn ní gbogbo Badagry ni o Àgbáwá ni o Ìkòsí ni o gbogbo àwọn yẹn báyìí wọ́n ń bọ̀ lẹ́yìn ẹ̀pẹ́ ni o because ẹja wa tó wà ń bí natural water ni kò ń ṣe tomati mix pẹ̀lú water náà natural pure water òun ni so bí wọn bá dẹ̀ ti ra ẹja ń bí báyìí kó mọ̀ pé gbogbo confam ló jẹ fresh one even like. According to the UN Sustainable Transport Conference, the transport sector, such as employed by fish consumers during visitation to purchase from the market, is responsible for approximately 1/4 of greenhouse gas emissions. tó bá jẹ́ pé bí ọdún 6, 7, 8, 10 sẹ́yìn ni ní dédé àsìkò tá a wà yìí báyìí tí òjò wẹ́lẹ́wẹ́lẹ́ ràn díẹ̀díẹ̀ ẹja máa pọ̀ gan-an gbogbo bíbà yìí oríṣiríṣi ẹja lẹ máa ti rí láti bí oṣù kẹrin ọdún gan lẹ máa ti máa rí oríṣiríṣi ẹja tí ẹja máa ti pọ̀ tẹ́ máa pa ẹja gan ṣùgbọ́n nísìnyí àmọ́ bó ṣe rí nísìnyí wọn ò dẹ̀ fi bẹ́ẹ̀ rí ẹja pa púpọ̀ òjò gan pápá ọ̀dà títí tẹ́lẹ̀tẹ́lẹ̀. bá ojú ọjọ́ ní 1973-74 àti ojú ọjọ́ nísìnyí lójó ṣe ń rọ̀ àti bẹ́ẹ̀ jà ń ṣe wà. ó ti yàtọ̀ pátápátá lórí ọkọ̀ ṣàánú wa ìyàtọ̀ sí wa ń bẹ̀ sáyìn táwa ń sọ yìí táwọn mú wa ń pa yẹn nífi nǹkan máa ń dẹja nù torí ẹja yẹn pọ̀ nígbà òjò máa ń rọ̀ lásìkò tó yẹ kó rọ̀ òun máa lásìkò tó yẹ kó rọ̀ àwọn ni àwa ara wa ń ṣe òtítọ́ nígbà yẹn yàtọ̀ sí tìsín gan o yàtọ̀ sí tìsín gan yàtọ̀ sí tìsín. so ẹja yẹn ṣe ó sì ń pọ̀ sí i. àwọn ti rí ipa bí ti tẹ́lẹ̀ mọ̀ wọ́n rí ipa bí ti tẹ́lẹ̀ nǹkan tí mo dẹ̀ rò pé ó máa ń fa àwọn nǹkan yẹn ni wípé àkọ́kọ́ nù ẹ̀ ojú ọjọ́ ti change sígbà yẹn orí kejì wọ́n máa ń pa àwọn ẹja kan sí ẹ̀kú wọn ká sọ ojú ọ̀rọ̀ àwọn ẹja tí kìí kí wọ́n pa nínú odò wọ́n máa ń pa for example àwọn ẹja tó yẹ pé ẹja tiny ká dẹ̀ máa ń gbọ́ wípé kò síbẹ̀ ní outside Nigeria lókè òkè àwọn ẹja tó yẹ kó preserve ó fi dàgbà kó tó di kí wọ́n pa wọ́n máa pa gbogbo àti tó wúlò àti tí ò wúlò wọ́n máa pa papọ̀ so ó jẹ́ kí ẹja yẹn máa ń dínkù. Òjò màrún má ti dẹni rí gbèsè náà dùn ní ẹ máa sọ̀rọ̀ ẹlòmíràn fi ó ṣe bísíǹsì 3 million 5 million tó dẹ̀ pa tó dẹ̀ rí 200,000 torí atẹ́gùn tó wà lómi báyìí tó dẹ̀ yẹ kójò yẹn rọ̀ fún wa gan kẹjá ṣe kí ni kẹjá jáde tó tẹjá lọ́dún yìí rárá Ọlọ́run kó ṣàánú wa kó bá a tún Nàìjíríà ṣe o. In 2024, the FAO warned that extreme weather events disproportionately affect poor rural households, leading to significant reductions in their incomes and widening income inequality. tó pupa ìyá wọn tó jókòó ìfún ara rẹ̀. pupa yẹn gbọ́ di dúdú iṣẹ́ kó bá pé kò sí kò sẹ́ni tó dé rẹ̀ pé èèyàn tó yàn òṣìṣẹ́ owó kò sí ẹ̀pọ̀ ni mo ti wá wọn bẹ́ẹ̀ yẹn mí ìdèdè bí ṣiṣẹ́ lọ títí bẹ́ẹ̀ yẹn ṣé ó ti pọ̀ jù fún ọgọ́sẹ̀ ó yẹ kó ọgọ́ dúró ni. ok ẹ má bínú fẹ́ mú nǹkan kan jáde ṣé náà ló ń fa kó ẹ̀jẹ̀ yẹn máa dúdú ẹ̀jẹ̀ ara yẹn máa dúdú àti yẹn máa wé. bẹ́ẹ̀ni náà ló ń fa àgàgà yẹn mọ̀ pé tíyàn bá ń ṣe píọ̀dì tó fi bá ṣe pé tó bá súnmọ́ náà píọ̀dì màmá rọ́ọ̀ṣì kì bẹ́ẹ̀ lọ ni tó kó súnmọ́ náà torí àsúnmọ́ náà àti ṣe píọ̀dì gọ̀ọ̀sẹ̀ ẹ̀jẹ̀ yẹn ń gbẹ. ọ̀pọ̀ yìí tí ẹ̀rọ ti wà yìí tí ẹ̀ wà wọnú gbogbo egungun ara tábàdélé lálẹ́ báyìí tí bá wẹ̀ 30 minutes mi máa jókòó sí báńkò ni. pé kéèyàn sáré omi tuntun kéèyàn sáré omi kéèyàn bá yẹ tẹ́tà pé
iṣẹ́ yẹn gọ̀tà pé adíṣẹ́ dẹ̀ ni Lọ́dún ìgbà yẹn gọ̀tà yẹn náà ló bá ń béèrè pé ṣé mo lè dìde. àti máa ń dáwọ́ síbà yẹn gbà mí tíṣẹ́ ìtẹ́jẹ́ bá wà. díje kó lọ gbẹ́jà lé ṣé mo lè dìde pé gbẹ́jà lé lọ. àṣàyàn máa ṣiṣẹ́ ìlú pé òun lè máa wà á dẹ̀ máa gbẹ́jà sílẹ̀ kábíyèsí máa máa fẹ́ já ọ̀nà bá máa fi ní kọ̀ọ̀kan dákọ̀ ẹ̀mí pé iṣẹ́ yẹn tó bá ti lè pọ̀ jù ó máa ń rẹ̀yàn ó máa dẹ̀ tó ń fa ẹ̀yìn. Advocating for a cleaner, more efficient and safer way to smoke fish, the FAO reported in 2024 that smoked fish is popular across the West African country, where traditional charcoal methods are used to prepare it. However, this practice has significant consequences for the women who smoke the fish. Over 60% of them suffer from health problems, including eye and skin irritations, as well as respiratory disease. Younger children who often accompany their mothers to work are also affected. According to a WHO report, 4.2 million people die from exposure to outdoor air pollution produced by dirty stoves and fuels, such as those used for fish drying. Òun náà ń pè ní ọdún ọkọ̀ ṣí. Ọdún ọkọ̀ ṣí. Ọdún ọkọ̀ ṣí yẹn tó bá tó tẹ̀mẹ̀ tó bá ti lè wọ gbogbo tó máa bọ bẹ́ẹ̀ yẹn. In fact, especially ní tí gbéborun bá pọ̀ tó pọ̀ gan tẹ́ẹ̀mù kan wà tẹ́pẹ́ ẹ̀ ní rí ọkọ̀ báyìí rárá gbéborun yẹn máa pọ̀ gan tó bá díjọ́ ọkọ̀ ṣí yẹn everything máa disappear. Ó máa fún wọn ní space láti ṣe ìṣẹ̀ṣe yẹn wọ́n máa ṣe tí gbogbo ẹ̀ máa tó bá táìmù tó bá bọ ọkọ̀ sí yẹn tó ń ṣe gbogbo ẹ̀ ẹja máa wà á dẹ̀ máa kà sá. lẹ́rù kó máa ń fa gbogbo olùgbèbò ìṣòro tó máa ń fa ni pé díṣọ ìgbà tí nǹkan máa ń wá ìgbà mi tẹ́ bá máa wọ́n sí orílẹ̀-èdè kúrò bí ìlú fáwọn láti 6 months ẹ̀lẹ́ márùn tó bá máa wá sí olóṣù kí láti bí ẹ̀ta tó wà lẹ́nu ẹ̀sọ́ ti lé ní bí ẹlòmọdé ní 2 months tó wà lẹ́nu gbèbò tó kún un bẹ̀. But second lórí ẹ̀pẹ̀ ń sìn wọ́n máa ń pèjá lẹ́pẹ̀ ìgbà tó lẹ́bọ̀ ìgbà tí dírẹ́jì ti wá báyìí kò sí jamọ́ lẹ́pẹ̀ kò sí jamọ́ ń gbèdò òdòdó dírẹ́jì ti dá gbogbo ẹ̀rú lórí ọkọ̀ dírẹ́jì tó lórí kọ̀bí mẹ́rin márùn-ún ló máa ń wà lórí tó máa ń gbọ́ yẹ̀pẹ̀ sókè tó máa ń gbogbo ẹ̀ tó máa ń dé gbogbo yẹn sáni kò sí jamọ́ ń gbèdò tó bá wọn láti pèjá látọ̀nà agbámi ọ̀nà Ògùn state lọ́hùn wá ni. ṣé nítorí pé wọn pẹja mọ́ ní agbègbè bíi ni àwọn gbogbo ti irú nǹkan ló fa gbébò mi. ìpínlẹ̀ ayé òkú. nǹkan tó máa ń fa gbébò mi bí ni pé ìpè kí nǹkan wà nípò kó máa pọ̀ sí tó bá pẹ́ bí ìjọba wà tó lè dà kẹ́míkà tí wọ́n máa kú nígbà kan lọ́kàn gbọ́gbẹ́ tó ń da kẹ́míkà sí bọ́ ìgbà tó wá tó sí ìjọba orí ló mọ́. wọ́n máa ń fi kẹ́míkà. wọ́n máa fi kẹ́míkà tó máa rà bọ́tí ìjọba orí yẹn ló mọ́. A publication by the Invasive Species Specialist Group, a specialist group of the Species Survival Commission of the World Conservation Union, described water hyacinth as a South American native, which is one of the worst aquatic weeds in the world. Its beautiful, large, purple and violet flowers make it a popular ornamental plant for ponds. It is now found in more than 50 countries on 5 continents. Water hyacinth is a very fast-growing plant with populations known to double in as little as 12 days. Infestations of this weed block waterways, limiting boat traffic, swimming and fishing. Water hyacinth also prevents sunlight and oxygen from reaching the water column and submerges plants. Its shading and crowding of native aquatic plants dramatically reduce biological diversity in aquatic ecosystems. àmọ́ ìfáwẹ́ wà nǹkan mo tí ò bá sí àwọ̀ ṣe máa ń jẹun tẹ bá ń lọ. a máa ń jẹun ní omi ẹ̀dẹ̀ la máa ń mu. inú omi ẹ̀ náà lè máa ń mu. omi ẹ̀ la máa ń mu tá máa ń mu. nǹkan tẹ wá fi mú tẹ bá mu minerals sí ìbọ̀lẹ́ wa jù sí. a máa jẹ sórí kí ẹ sómi ni. ẹ sọ kí ẹ sómi. This plastic tide, according to Ellie McKay, is one of the gravest concerns. Of the millions of tons of plastic that wash into the oceans each year, we can only account for the 1% on the surface of the ocean. How can Helpe's indigenous fish farming community be integrated into the call made by UN Climate Change Executive Secretary Simon Stiell at the 8th Ministerial on Climate Action in Wuhan, China in 2024? He stated, "Cooperation is our only viable solution to this global climate crisis. Solidarity is our only pathway to the harmony and prosperity that all people need."
ẹja máa pọ̀ àtọ́wọ̀n ìjọba bá ràn wá lọ́wọ́ ẹja máa pọ̀ kọ́rọ́ ẹ́ńjìnì wọnú ọjà ìkọ́pin fún yàn kọ́ dẹ̀ ra àwò àìmọye àwọn tán nídìí ẹ̀ lẹ́pàá dẹ̀ bójútó owó ìjọba máa jáde ó ra àwò fẹ́lẹ̀lẹ̀ àwò ṣàlápórẹ́ àwò òyìnbó àwò kúta tó bá supply wà láwò ìṣèlọ́kọ̀ wa máa balẹ̀ tàdé máa dá owó yẹn padà àtẹ̀ ní ìdí yẹn kọ́ ló ń jẹ́ kọ́ lé. àwọn ọ̀dọ́ nífẹ̀ẹ́ sí o wọ́n tẹ̀ ní ìdí ẹ̀ ẹ bá dá wọn lóko wọn máa ṣe owó dẹ̀ máa jáde ìgbà tó kúkú ti ṣẹ́ iṣẹ́ ẹja iná ní gbogbo òòrò mi tọkọ̀ bá wà téńjìn bá àti gbogbo ẹ̀ bá wà wọ́n bá ṣe fún wọn wá lọ wọ́n á dẹ̀ jẹun lé àwọn ọ̀dọ́ alákàwọ́bìnrin láti ẹ̀ láìkí ẹ̀ jù àwọ́bìnrin aláìkí ẹ̀ gan tabarẹ̀ ní gbẹ́ńjìn fún wa ká dẹ̀ ra wò ká ní ọkọ̀ owó wọn máa wọlé a ṣetán láti dúró déédéé orí wa bàbá ṣe wọ́ṣọ. wọn máa wọlé a ṣetán láti dúró déédéé orí wa bàbá ṣe wọ́ṣọ. wọn kékeré ló kékeré ra wọn mo ń bọ̀ àbọ̀ ń wo ojú wa. ẹni káwọn ìjọba ràn wá lọ́wọ́ a nídìí àwò wọ́n wá kán bèrè orí àwò tá a bá fẹ́ kọ́ da ìwà fún wa kẹjà ilé túbọ̀ torí ẹlòmíì kò rówó fi ṣe okòwò nǹkan tí wọ́n jù ta ló ní $1 million lọ́wọ́ ń sì tó fẹ́ lọ ná kó tó jẹun kó tó ṣe gbogbo ẹ̀ orú bísíǹsì kẹ $1 million ní parí ẹ̀ torí ọkọ̀ méjì tó máa kàn nìkan ṣo ó ti ń lọ bí $1 million ṣe ló máa dí kò ìwà rẹ̀ ẹ́ńjìn kan ló ti di $1 million báyìí. $1 million. 2.5. 2.5. Million. àwọn ọlọ́wọ́ tẹ́lẹ̀ ṣe báwọn lẹ́nu pé orin náà ti sọ fi pẹja yẹn kẹ́yìn fáìtì àwọn tó máa ń jẹ orange yìí kẹ́yìn fáìtì wọn tí ìjọba bá lẹ́bi ṣèrànlọ́wọ́ fún wa tábà ní díẹ̀ kọ́ bá fi kún káàdì kọ́ lè jẹ́ àǹfààní fáwọn ọ̀dọ́ láti fi àṣì lórí mo sọ lẹ́jọ́ kan ní ẹ̀kọ́ ní pé nǹkan tí mo kúrò ní ṣọ́ọ̀ṣì àkèrègbà tí mo jẹ náà tó pè mí tí mo ń dágbèsè ń jẹ mo ṣe wá ṣe lè ṣe. obìnrin ń dẹ̀bẹ̀ kò iṣẹ́ yẹn lè tó máa ń sùn sórí omi mọ́jú most of them are sórí omi mọ́jú obìnrin ń dẹ̀bẹ̀ máa ń pè alùpùpù ló fẹ́ lọ ìlú ọ̀gbọ́n fẹ́ lọ́fọ́ ọmọ ẹ̀ síbi pé ọmọ lọ máa kọjá alùpùpù fẹ́ kọ́ ọmọ òun ṣe oríire iṣẹ́ yóò easy iṣẹ́ ọdẹ ò easy akọ máa dúpọ̀ àǹjẹ ẹja yẹn ní ẹja yẹn náà ò easy ó dẹ̀ yẹ kí gọ́ọ̀mẹ̀ntì gbé ní nǹkan tó máa ṣe fẹ́ kó máa pa tó máa easy. So ìmọ̀ràn olẹ́ni gba gọ́ọ̀mẹ̀ntì lórí pé káwọn ọ̀dọ́ fi lè pọ̀ sí lórí iṣẹ́ torí ẹ̀tọ́ ní sí pé. ìmọ̀ràn tí mo lè gba gọ́ọ̀mẹ̀ntì kan wọ́n jẹ́ kí civilization náà wọnú iṣẹ́ kí civilization ń wọ̀ tí báyé bá ṣe ń jí bàbá máa jí so tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà kan ṣe mọ̀ pé ọwọ́ la fi ń fọṣọ nígbà tó dé washing machine dé ìrọ̀rùn ti dé nìyẹn o nígbà kan àtùpà la máa ń tàn ìgbà tó dá electric dé ìrọ̀rùn ti ń dé ní ó yẹ kó empower àwọn ọlọ́dẹ yìí. àwọn ọ̀dọ́ iṣẹ́ ẹ lè rọrùn fún wọn láti ṣe wọ́n máa ní engine irinṣẹ́ wọn máa pé wọ́n máa lè preserve ara wọn torí iṣẹ́ òtútù ni wọ́n ń ṣe iṣẹ́ wàhálà ni wọ́n ń ṣe kan tó lè fi ṣe ara wọn tó yẹ pé kò ní bá àdìgbò tó bá rí àwọn ọlọ́dẹ wọn tètè máa ń dàgbà ní ìpè wàhálà yẹn máa ń pọ̀ jù. lórí civilization tẹ̀sán ìjẹ́ ẹ máa ń ta ẹja sí òkú. mo ti pàkẹ́ dry fish ní ìyàlá tó lọ sókè lókè pàkì mẹ́ta. ṣé báwo lẹ ṣe ń communicate pẹ̀lú àwọn ará òkè tí lórí WhatsApp lórí social media. ok so ẹ ní social media tẹ máa fi ń ta ẹja ṣé ẹ rò pé ìjọba ilé ìfọ̀jú àwọn tó wá ṣe pé bóyá social media. tó bá jẹ́ ọ̀rọ̀ social media ìjọba àwọn àtàgbékòó náà ni wá sí ibà tó yẹ ní sí torí mi náà sí ní ìṣiṣẹ́ ìtẹ̀lẹ̀ mo ń ṣe mo ti bá bọ́ọ̀lù wá ṣe o bá tí mo parí sùkúl mi mo padà sí ní ṣọ́ọ̀rìsì bá tí mo dẹ̀ rí pé ṣe lọ́mọ aláṣẹ jẹ mo sì ní ṣe aláṣẹ jẹ òwò lọ́mọ aláṣẹ là pé kí n padà so civilization yẹn ti wáyé báwọn ọmọ mi wá ṣe ń tàgbà ọjà pé àṣẹ ń tà ó ti ń yàtọ̀ díẹ̀ dábẹ́ láyé ló ṣe wáyé láìsí ẹwọ́ mi yẹn sí gbẹ́jà ìṣẹ́pẹ̀ fún ya Kudus
bá mi gbé jẹ sókè Okay. Okay. Irú ẹja ò lélẹ̀. Okay. bó ṣe wà nínú mi yẹn ó lè tẹ́lẹ̀ fún ọbẹ̀ sílẹ̀ fún ọkọ̀ máa ṣe àmàrà fún lóbi fún ní ọgbọ́n tá máa ń dá sí so ó máa wà ń bẹ̀ wọ́n ṣe gbé sókè sí fún yín a máa gbé sókè lórí WhatsApp a máa ṣọ́ àwọn tó wà lọ́hùn wọ́n máa rí bó ṣe tóbi tó wọ́n máa rí bó ṣe rí ní a máa bá wọn gé a máa bá wọn yán a máa pàṣẹ a máa fún pléèsì wọ́n máa gbà wọn níyàn ṣé wọn kó sì yàtọ̀ sí jẹun ẹgbẹ́ àwọn bàbá àwọn fóònù pàápàá kò sí fóònù ń gbà ẹni tó máa sọ pé máa rí social media ìyẹn sì wà bẹ́ẹ̀ ni ọkàn yẹn kò sí gbogbo nǹkan yẹn èmi gan ẹ̀ka àwọn èèyàn mo ṣe kọ́ sílẹ̀ èmi gan ò ní dúró àpàrà sí iṣẹ́ yìí. So. In 2022, the FAO reported that the most commonly used means to market and promote agricultural products online are making posts and posting photos on social media. In conclusion, environmental degradation, in the view of Helpe's indigenous fish farming community, includes irregular rainy season, rising lagoon level, high wind speed, and increasing fish bycatch. The attendant effect is a reduced volume of fish, which threatens their livelihood. In their opinion, environmental degradation is a natural occurrence with a relief cycle of 4 years. They are unaware of the negative effects of their actions of deforestation and plastic pollution, but acknowledge that fish bycatch is not traditional and is leading to high biodiversity loss, which needs to be addressed as it is unsustainable. They also observed that the heat and greenhouse gases generated during fish processing pose a serious health hazard to the operators, which is discouraging youths from the trade. Although unemployment and high cost of living are making women and youths join their parents in the fishing value chain, if their interest is to be sustained, urgent measures such as digitalization, improved harvesting, and processing techniques which secure operators' health, effective management of invading water hyacinth, and soft loans to augment strained working capital need to be addressed.